assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kiwa ni kiki alafia iki olohun anu olohun ko ma ba eni kankan wa bi al islam dinu salam esin islam esin alafia ni awa ni wi be ka ma sise to agbodo ri daju pe a n gbegbe si alafia a si wu alafia a si fun ife kakiri ni awujo ati ninu ile wa eyi ni ohun mi so laarin iseju die nipa odun Christmas. Awon yen tin send oni a message sinu DM mi pe a won fe kin so lori Christmas mo de ni oni soro lori e ko so meji ti oni ye nsoro lori e ni wi pe o ti fe di oro kan to je wi pe to ba ti di asiko yen lawa muslim ma saba jade lati wa soro be si ni as a muslim inu mi oni dun jo kan nisin kin gbo pe pastor kan o wa lori podium I wa soro nipa molid anabi nja le se abi a le se ma wi pe ki lo mu mo soro nipa molid lori podium ati pe ki lo kan pelu anabi wa muhammad sallallahu alaihi wasallam be na wa ni awa muslimi most of the time ta ba la so nipa Christmas ye papa julo awon ti won mo saba ko nde mo eni to ba je Christian to deep ninu esin a wo pe ki lo kan muslimi won ka sha like wala won ka sha like fitina be de ni ta ba fe so wo nipa Christmas ko sin to bu mi ka so wo nipa bawo la se bi prophet isa alayhi salatu wasalam ati bawo lo se lo isemi ati pe awon eko wo la fe ko lara prophet isa ati pe ka fi moment yen ka fi so fun awon eyan bawo ni prophet isa se ri ninu alquran ati ninu hadith ati ninu esin islam amo yi to buru jai o ni ka wa bere si ni attack won pe awon kan se ralu awon kan se sin awon kan se gba e ma ja gbagbe pe live and let live eyi ke ilu ta ba fe ki peace ko re ni nilu yen abi adugbo ta ba fe ki peace re ni nbe mo gbagbe pe live and let live ti o ba tin se ti e fun awon na laye ki won se ti won ti eni ko pe won ti eni ko convince won amo ti e ko ni ko dajo won abi ko bere si ni se pele won elomi ni christian ni family to je pe owo christmas ya ti ni ye yo da wa lale ninu ebi won bayi e pe mami mi o ni fun yin lowo e ma fowo mi ra die e ma fowo mi se gba e ma fowo kan won ma ja to ba tu di ni ye won tu ja mo je ki owo christmas ati new year mo je ko da wa lale laarin iwa tebi re abi laarin iwa tawon lolufe re abi laarin iwa ti customer re ti eni ki wo pepe eni to le dajo ona ni allah subhanahu wa ta'ala iwo mu ewa esin ti e jade mo so pe esin e lo daju esin enikan lo iwo mu ewa esin ti e jade ko ona mu ewa esin ti e jade eni tolohun o ba lo olohun o lo eni tolohun o ba nilo olohun o nilo ma duro ni duro pe o ma condemn abi ma ba run yen je mo n fi eleyi pe awa muslimi si akiyesi to ba ni biya sister aboni brother to je christian e mo fi ola to je ojo christmas e mo fi se fanfa e mo fi ja to ba mo pe oni je mo je to ba de mo ko wa je je awon ke ma ja lori pe e mo gbonje osude bayo e mo se bayo islam fe bawo e je ki awon eyan mo lewe pe abi oruko ti won pe won o na ni won ta ba so pe al islam dinu salam esin alafia na ni ka je ko mo je loju awon eyan nibi oro wa nibi se siwa won se awon odun mi na loju aya anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi o de taku ninu odun ti won se o na ri pe won so odun kan lowo aisha ni anabi egbe mi eje ki n wo ran emi na fe wo ran anabi si pe ni koko lohun aisha si n wo ran awon ti won joyi ti won de n se odun won anabi de so kankan nipa odun yi ele je ka mo pe ti won ba n se odun mi ni mo gba ti odun yi o ba ti attack wa ki a mo attack won ka de make sure yi pe a n fun alaafia ka ni gbogbo ibi ti a ba wa ka de make sure pe a mo polowo terrorism ka de ri daju pe in ta n polowo ona ni ti islam to ko wa subhanallah.